Alimayu yahsud ma zara wal insu yujiza ma sona. Alimayu yahsud ma zara. Alimayu yahsud ma zara. Ọmọ ènìyàn gbogbo tí ń jọ́ ọmọ ènìyàn yahsud ma zara gbogbo nǹkan tí ń gbìn lọ́wọ́ báyìí. Gbogbo tí ń gbìn lọ́wọ́ báyìí yóò padà ká. Wal insu yujiza ma sona. Àgbà tó sì gbìn èbùkà ni ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ́ o. Àgbà tó ṣe kí ni? Tó gbìn èbùkà. Èbù subí tí máa wù tí ó ta bàbá tí ó tóbi tẹ́wàá máa wò pé iṣu ta lóko. So bẹ́ẹ̀ náà lè bùkà tó ń gbìn. Òun náà padà ta tó bá wá ta tán ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ́. Tó bá sì jẹ́ pé èbúre náà lọ gbìn. Tó bá ta tán tó ṣe bọ̀kù àwọn ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ́ o. Ìlà fi ní ọgbìn tó dá lọ́dẹ ọkọ. Èbù tó bá gbìn yìí ó ṣe pàtàkì o. Àwọn ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ́ o. Torí pé ní alimaru yahsud ma zara wal insu yujiza ma sona. Wal insu yujiza ma sona. Ọmọ èèyàn sì rẹ̀ gbogbo tó bá ṣe ń ṣe wọ́n san lẹ́sẹ̀. Wọ́n kó èrè iṣẹ́ rẹ̀ fún. Wọn ò ní jẹ́ gbé o. Wọ́n kó èrè iṣẹ́ rẹ̀ fún o. So wọ́n kó èrè iṣẹ́ ń tọ́ ń ṣe lọ́dẹ ọkọ rẹ̀. Ó kó. Alimayu yahsud ma zara wal insu yujiza ma sona.